أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Bismillahirrahmanirrahim. Ọ̀dọ́ sọ wípé àwọn ìgbésẹ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam lẹ́yìn ìborí Mẹ́kà tí wọ́n darí dé Mẹ̀dínà ní àwọn nǹkan tí a ní láti mẹ́nu bà. Ìkànnì ti ọ̀wé ogun Qais bin Saad bin Ubadah wọ́n rán wọn lọ sí ilẹ̀ Sẹ̀dá ní ọdún kẹjọ hijira nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí sí Mẹ̀dínà láti Jìránà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rán àwọn ènìyàn lọ sí ilẹ̀ káàkiri láti pèpè sí ojú ọ̀nà Islam. Báyìí wọ́n rán Muhajir bin Abi Mu'ayya lọ sí Sana'a tí ó jẹ́ olú-ìlú ìjọba Yemen. Wọ́n sì mú Ziyad bin Labid wọ́n rán lọ sí Hadramaut. Wọ́n wá pẹ̀lú àwọn ọmọ ogun kan tí Qais bin Saad jẹ́ adarí wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún Qais bin Saad ní ènìyàn 400 láti pe àwọn ìran Sàdá tí wọ́n wà ní ilẹ̀ Yemen sí ojú ọ̀nà Islam. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam pa wọ́n ní àṣẹ wípé kí wọ́n bá àwọn ìran Sàdá yìí jà. Bí ẹgbàá yẹn bá tọ́ torí ó jọ wípé ẹgbàá àkọ́kọ́ ni ó fẹ́ fẹsẹ̀ rinlẹ̀, á jẹ́ wípé ìró ti dé nípa ewu fún àwọn mùsùlùmí látọ̀dọ̀ àwọn ìran yìí. Lélẹ́yìí ni ó mú wọn gbé ìgbésẹ̀ ọ̀hún tó bá jẹ́ wípé ẹgbàá yìí tọ́. Àkọsílẹ̀ wà wípé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dé àsíá funfun fún wọn, wọ́n sì fún wọn ní àsíá dúdú mìíràn. Wọ́n pàgọ́ sí àyè kan níbi ìpẹ̀tẹ́lẹ̀ Kana. Kana jẹ́ ìpẹ̀tẹ́lẹ̀ kan láàrin Medina àti Uhud, ó sì jẹ́ ìkan nínú àwọn ìpẹ̀tẹ́lẹ̀ mẹ́ta tí ó lókìkí jù. Hadrat Qais jẹ́ ọmọ Hadrat Saad bin Ubadah tí jẹ́ adarí àwọn Khazraj. Wọ́n sì máa ń rí nínú àwọn èèkàn àwọn sàábé ní àsìkò ìborí Mẹ́kà tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ń gba àsíá lọ́dọ̀ Hadrat Saad bin Ubadah. Ọmọ wọn yìí Qais náà ni wọ́n fi fún. Ó jẹ́ olóye tí ó sì tún jẹ́ akínkanjú. Ó tún wá jẹ́ ẹni tí ó lawọ́. Ilẹ̀ kan náà sì ni Hadrat Qais pàgọ́ sí tí ẹnìkan láti ran Sàdá, Ziyad bin Harith, gba ibẹ̀ kọjá. Òun ti di mùsùlùmí gbà díẹ̀ ṣáájú èyí. Ìgbà tó wá rí mọ̀ yí pé àwọn ọmọ ogun yìí fẹ́ ṣe àkọlù fún àwọn ìran òun ni. Yóò kú ti mọ̀ yí pé àwọn ìran òun ti fẹ́ ṣe àwọn mùsùlùmí lọ́ṣẹ́ tí àwọn mùsùlùmí sì fẹ́ lọ fèsì sí wọn báyìí. Nígbà tí ó wá rí i pé wọ́n ní láti ṣe àkọlù fún àwọn ìran òun, ó lọ tààràtà sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Ó jọ̀wọ́ ara rẹ̀ wípé àwọn ọmọ ogun tí ẹ fi ránṣẹ́ yìí ẹ pè wọ́n padà. Mo ń jẹ́ onídùúró fún àwọn ènìyàn mi, mo sì ń ṣe àdéhùn wípé wọn yóò gba Islam. Ìyẹn ni wípé àdéhùn kan ni wípé wọn ò ní ṣe àkọlù fún àwọn mùsùlùmí. Ní ọ̀nà kejì, àwọn náà gba Islam kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ìgbà tí wọ́n gba ọ̀rọ̀ wọn yìí, wọ́n pe àwọn ọmọ ogun yìí padà. Eléyìí náà fi hàn wípé ìborí ilẹ̀ kọ́ ni wọ́n ṣe torí ẹ̀ rán wọn, bí ó ṣe pé láti jẹ́ èrò Islam kí wọ́n sì tún rí i pé àwọn mùsùlùmí wà láàbò.
bí Hazrat Ziyad bin Haris ṣe ṣe àdéhùn náà ni ó ṣiṣẹ́ tọ̀. lílọ ló lọ bá wọn tí àwọn ènìyàn rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní gba Islam kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. tó bá jẹ́ pé kákan fi ipá múni di mùsùlùmí ní àfojúsùn wọn ni wọn ò ní fún wọn ní yọ̀ǹda yìí pé kí wọ́n máa gba Islam lẹ́yọ kọ̀ọ̀kan. nǹkan tí wọn yóò sọ fún wọn tààràtà ní pé yálà kẹ́ gba Islam àbí kí a yọ idà tì yín. ní ṣókí, nígbà tí wọ́n ṣe ìpolongo ẹ̀sìn fún wọn kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gba Islam. torí ìkógunjani sọni di mùsùlùmí tipátipá ò sí nínú ẹ̀kọ́ Islam. ó sì tako ìṣe òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam náà pẹ̀lú. Hazrat Ziyad yìí náà ni òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam yàn ní ajẹ́lẹ̀ wọn gbà tí wọ́n gba Islam tán. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sì tún kọ májẹ̀mú lórí àwọn ènìyàn rẹ̀. nígbà tí wọ́n bá ti di mùsùlùmí kò ní ṣe kókó kan tó ṣe ẹ̀kọ́ májẹ̀mú mọ́, ṣùgbọ́n tó fà tí wọ́n ṣe kọ́ náà ni wípé àwọn kan bẹnu wọn tí ò tí ì di mùsùlùmí. ọ̀wé ogun Hazrat Huyayna bin Hasan Fazari tí wọ́n fi wọ́n ránṣẹ́ lọ sí àwọn Bani Tamim, ọ̀rọ̀ wà nípa tiwọn náà. ọ̀wé ogun yìí wáyé ní Muharram ọdún 9 Hijra tí wọ́n fi wọ́n ránṣẹ́ sí àwọn Bani Tamam lábẹ́ Hazrat Huyayna bin Hasan. nǹkan tí ó pilẹ̀ rẹ̀ lọ báyìí. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam náà Hazrat Bishr bin Sufyan lọ sí ọ̀dọ̀ àwọn Banu Ka'b tí wọ́n jẹ́ ẹ̀ka ìran Khuzaa láti lọ gba sàká. àwọn nìyí àárín ilẹ̀ Sọ̀kíà àti ilẹ̀ àwọn Banu Tamim ni wọ́n tẹ̀dó sí. lábẹ́ àṣẹ Hazrat Bishr bin Sufyan, àwọn Banu Khuzaa bẹ̀rẹ̀ sí ní kó owó wọn jọ níwájú wọn. ìgbà tí àwọn Banu Tamim tí wọ́n ṣe mùsùlùmí lásìkò ọ̀hún tí wọ́n rí owó yìí ó wù wọ́n, ó jọ wọ́n lójú. wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ yìí pé èṣe tí àwọn ènìyàn ṣe ń gba ẹ̀tọ́ wa. báyìí wọ́n fa idà wọn yọ. àwọn Banu Khuzaa sọ yìí pé a ti gba ẹ̀sìn Islam, èyí sì jẹ́ àṣẹ ẹ̀sìn wa, torí náà àwa la ń fi fún wọn, báwo ló ṣe kàn yín. àwọn Banu Tamim sọ yìí pé kódà ràkúnmí kan báyìí ò ní lọ́dọ̀ Hazrat Bishr bin Sufyan. nígbà tí wọ́n wòye sí gbogbo yanpanyanrin tí ó fẹ́ bẹ́ sílẹ̀, Hazrat Bishr bin Sufyan darí láì mú nǹkan kan kúrò níbẹ̀. eléyìí dùn àwọn Banu Khuzaa lọ́pọ̀lọpọ̀. àwọn Banu Khuzaa wá ṣe àkọlù fún àwọn Banu Tamim, wọ́n sì lé wọn kúrò nílẹ̀ pẹ̀lú wípé ìbáṣe wípé àìṣe ìbátan ni, àbámọ̀ tí ẹ jẹ́ kí ẹ dé ilẹ̀ tí yín gan pẹ̀lú. ó fi hàn báyìí pé a ó kó àdánwò kan látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. eléyìí ni àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ lórí pé wọn ò ní àǹfààní àti ṣe sàká. ẹni tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam náà dànù, ẹ sì dí wa lọ́nà láti san sàká. ní ọ̀nà kejì, Hazrat Bishr bin Sufyan ti déwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam tí wọ́n sì ṣàlàyé ohun gbogbo tí ó ṣẹlẹ̀. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé ta ni yóò lọ kọ́ àwọn ìran yìí lẹ́kọ̀ọ́. Hazrat Huyayna bin Hasan ni ó kọ́kọ́ ṣe labaik. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wá mú Hazrat Huyayna bin Hasan láti darí àwọn ènìyàn 50 lórí ẹṣin láti lọ bá àwọn Banu Tamim. nínú wọn kò sí muhajir àbí ansar kankan. Huyayna lọ pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà wọn. wọ́n ń ṣe ìrìn àjò ní òru, wọ́n sì ń farasin ní ojú ọjọ́ títí tí wọ́n fi dé Sahara, níbi tí àwọn Banu Tamim máa ń wà, tí wọ́n ti máa ń da àwọn ẹran wọn. nígbà tí àwọn Banu Tamim rí àwọn ọmọ ogun yìí, oníkálukú wọn fi ohun gbogbo lẹ̀, wọn na pápá bora. ọwọ́ tẹ ọkùnrin 11, obìnrin 11 àti 30 ọmọdé nínú wọn tí wọ́n kó lọ sí Medina. wọ́n kó wọn sí ilé Hazrat Ramla bint Haris lábẹ́ àṣẹ òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. lẹ́yìn èyí, àwọn 90 náà àwọn Banu Tamim lọ sí iwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. àwọn aṣáájú akéwì àti àwọn alásọdùnnú àwọn ìran yìí wà nínú ikọ̀ yìí. gbogbo wọn dé mọ́ṣáláṣí nígbà tí àwọn ènìyàn ń retí kí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam wá darí ìrun zuhr. àwọn ikọ̀ yìí wá rò pé bóyá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam kàn ń rọsẹ̀ ni. báyìí nínú wọn
wọ́n lọ sí tòsí ìyẹ̀wù òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, wọ́n ń pèpè lóhùn rárá yìí pé ìrẹ́ Muhammad sallallahu alayhi wa sallam ó yá jáde wá bá wa. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam jáde. àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní bá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ̀rọ̀. lẹ́yìn èyí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam darí ìrun zohr, wọ́n sì jókòó síbi àgbàlá mọ́ṣáláṣí. adarí ikọ̀ yìí sọ wípé a fẹ́ fi ewì wa àti àsọdùn wa yangàn níwájú yín. èyí ni pé nínú ọ̀rọ̀ sísọ àti ewì kíké ẹ bá figagbága káwo ẹni tí yóò lékè, káwo ìran tí yóò lékè, torí pé ohun ìyangàn lèyí jẹ́ fún wa. àwọn ènìyàn wá dá ń tọ́nù rẹ̀. wọ́n dáhùn wípé àgbédìde mi ò wá fún ìfi ìbánisọ̀rọ̀ àti ewì kíké yangàn. kí n pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba ni àfihàn mi. ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tí ẹ torí ẹ̀ wá leléyìí, ọya ohun tẹ́ fẹ́ nìyí, ọya ẹ ṣe, a ó sì fún yín lésì. àwọn ẹ̀kọ́ yìí pé Utarid bin Ajib tó jẹ́ alásọ̀tún wọn síwájú, ó sọ̀rọ̀. òjíṣẹ́ náà sàlám náà pé Sabit bin Qais bin Shumas láti fún lésì. nínú èsì yìí ó sọ̀rọ̀ tí ó tẹ̀wọ̀n tí ó sì borí tàwọn olódì yìí. Hassan bin Sabit sínú agbo ọ̀hún lọ́jọ́ náà. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ránṣẹ́ pé lẹ́yìn èyí akéwì ikọ̀ yìí Zirbikan bin Badr jáde, ó kéwì tirẹ̀. lẹ́yìn náà òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ fún Hassan wípé kí òun náà kéwì níwájú rẹ̀. Hassan fún lésì tí ó tẹ̀wọ̀n. ìgbà tí Hassan ṣe tán, àwọn ènìyàn nínú ikọ̀ yìí jókòó láàrin ara wọn. Aqra bin Habis tí òun náà jẹ́ ìkànnì wọn, ó sọ tààràtà fún àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ wípé alásọdùn wọn ó dáa ju tiwa lọ, bẹ́ẹ̀ sì ni akéwì wọn náà tó gba wájú akéwì wa. àwọn eléyìí jù wá lọ lọ́pọ̀lọpọ̀ o. nígbà tí wọ́n parí, wọ́n gba Islam. nínú àgbà kan, Aqra bin Habis ti wulẹ̀ gba Islam ní ìṣáájú tẹ́lẹ̀. wọ́n kàn bá àwọn ikọ̀ yìí wá síwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam ni. lẹ́yìn tí àwọn Banu Tamim gba Islam tán, wọ́n dá gbogbo àwọn tí ó ti mú dè nínú wọn padà, wọ́n sì tún pọ́n wọn lé, bẹ́ẹ̀ ni wọ́n ta wọ́n lọ́rẹ. nínú ẹgbàá kan wọ́n sọ wípé gbogbo àwọn tó kópa nínú ikọ̀ yìí wọ́n ni wọ́n fún ní 500 dirham. Utarid bin Ajib tó náà wà nínú ikọ̀ yìí tí a ti sọ̀rọ̀ nípa tiẹ̀ ní ìṣáájú. lẹ́yìn ìgbà tí wọ́n gba Islam, ó fi aṣọ kan ṣe ẹ̀bùn fún òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam. Kisra ni ó fún ní aṣọ ọ̀hún. wọ́n sọ wípé aṣọ sányán tí ó dára ní aṣọ yìí jẹ́, eléyìí tí wọ́n fi wúrà ṣe ọ̀nà rẹ̀. àwọn sàábé wo bí aṣọ ọ̀hún ṣe dára tó, ó wú wọn lórí. bẹ́ẹ̀ ni oníkálukú wọn fọwọ́ wọn bá wò. nígbà tí òjíṣẹ́ náà sọ̀sọ̀lá ń wo bí àwọn sàábé ṣe ń ṣe yìí, wọ́n sọ fún wọn wípé aṣọ yìí ni ó ń jọ yín lójú. aṣọ tó ń bẹ ní àlùjánnà ó fẹ́lẹ́, ó sì dára jù báyìí lọ. Hadrat Mirza Bashir Ahmad Sahib náà sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí. wọ́n wípé lẹ́yìn ìgbà díẹ̀ tí àwọn ẹ̀bùn aṣọ sányán kan déwájú òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam, àwọn sàbẹ̀ bẹ̀rẹ̀ sí kan sára sí tí wọ́n sì rí gẹ́gẹ́ bí ohun àdáyẹnrí. òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wípé bó ṣe fẹ́lẹ́ ni ó ń jọ yín lójú, mo fi Ọlọ́run ṣẹ̀rí, aṣọ Sáàdì nínú àlùjánnà yóò fẹ́lẹ́ jù báyìí lọ, yóò sì dára jù báyìí lọ. wọ́n fi ọ̀rọ̀ yìí pa òwe fún wọn ni. eléyìí tí ó ní ìtọ́ka sí ìfọ̀kànbalẹ̀ tí ó wà fún Sáàd látàrí àlùjánnà tí ó jèrè. àfẹ̀jẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tí ó fi hàn nínú alukurani àti hadith ó jẹ́ kó yé ni wípé a ò lè fi àwọn ire àlùjánnà wé ohunkóhun nílé ayé, a ò sì lè fi wọ́n wéra wọn lọ́nà kankan. òdodo bẹ̀ ni wípé àwọn ọ̀rọ̀ tó ń bẹ nínú alukurani àti hadith jẹ́ ọ̀nà àpèjúwe àti òwe lákàtí ṣe àfihàn bí àwọn nǹkan wọn ṣe pé bí ó ṣe dára sí. lẹ́yìn náà ọ̀wé ogun Kutuba bin Amir
ó wáyé ní Safar ọdún kẹsàn-án hijira. Qutbah bin Amir ni wọ́n fi ránṣẹ́ pẹ̀lú ènìyàn 20 láti lọ sí ọ̀dọ̀ àwọn ìran Khasam. Nínú ẹgbàá kan, ilẹ̀ Tabala ni wọ́n rán wọn lọ. Ìlú Tabala wà ní ojú ọ̀nà Yemen ní Tihama. Ìrìn àjò ọjọ́ 8 ló ń bẹ láàrin òun àti ilẹ̀ Maka. Ó sì lọ bí ibùsọ̀ 16. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé ilẹ̀ Disha ni wọ́n rán wọn lọ. Wọ́n wá fún wọn ní àṣẹ wípé ẹ ṣe àkọlù fún wọn lójijì. A jẹ́ wípé àwọn ènìyàn jẹ́ oníwà ìbàjẹ́. Ní ojú ọ̀nà wọ́n gba ẹnìkan mú. Wọ́n bi léèrè ọ̀rọ̀. Ó ṣe bí adití. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé tòsí àwọn ènìyàn rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ké lóhùn rárá láti ta wọ́n lólobó. Báyìí látàrí ẹ̀tàn yìí, wọ́n ṣe ikú pa á. Ìgbà tí olóbó ti dọ́dọ̀ àwọn ará ìletò ọ̀hún báyìí wọ́n rọ̀ṣẹ̀ di alẹ́. Ìgbà tí òkùnkùn kùn, àwọn mùsùlùmí ṣe àkọlù òjijì fún wọn. Ìjà tó le kókó pẹ́ ta. Ọ̀gọ̀rọ̀ làwọn tí wọ́n gbọgbẹ́ nù ikọ̀ méjèèjì. Wọ́n ṣe ikú pa ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ará ìletò ọ̀hún. Qutbah kó àwọn èrè ogun, ràkúnmí àti ewúrẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sí Medina. Lẹ́yìn tí wọ́n yọ Humus, wọ́n fún oníkálukú ní ràkúnmí 4 àtogójì ewúrẹ́. Ní ṣókí látàrí ìwà ìbàjẹ́ wọn náà ṣe ní láti ṣe àkọlù fún wọn. Àwọn ogun Zahak bin Sufyan Kilabi ni ọ̀rọ̀ kàn. Wọ́n fi wọ́n ránṣẹ́ sí ọ̀dọ̀ àwọn Banu Kilab. Eléyìí wáyé ní Rabiul Awwal ọdún kẹsàn-án hijira. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam rán Ziyad bin Sufyan Kilabi lọ sí ilẹ̀ Qurta sí àwọn ènìyàn wọn tí ó ń jẹ́ Banu Kilab. Ilẹ̀ Qurta yìí ó jẹ́ ẹ̀ka kan nínú àwọn Banu Bakr tí wọ́n wà ní ìrìnsẹ̀ ọjọ́ 7 sí Medina. Wọ́n pàdé wọn ní Zujlawa ní Najd. Wọ́n polongo Islam fún wọn ṣùgbọ́n àwọn ará ibẹ̀ kọ̀. Ọ̀rọ̀ sì di ìjà. Wọ́n borí àwọn ará ilẹ̀ Qurta yìí, wọ́n sì kó èrè ogun dé. Ìṣẹ̀lẹ̀ amúgbàgbọ́rú kan wáyé nínú ọ̀wẹ́ ogun yìí. Salama bin Qud jẹ́ kèfèrí kan tí ó wà nínú ikọ̀ àwọn kèfèrí, ṣùgbọ́n ọmọ rẹ̀ Asyad bin Salama òun ti di mùsùlùmí. Òun náà wà nínú àwọn ọmọ ogun yìí lọ́dọ̀ àwọn mùsùlùmí. Nígbà tí àwọn ọ̀tá ò lè gbá àwọn mùsùlùmí mọ́ tí wọ́n na pápá bora, báyìí bàbá Asyad bin Asid Salama yìí wà náà àwọn tí wọ́n ń sá lọ. Asyad wá tọpa bàbá rẹ̀ lọ láti lè bá gba ẹ̀mí rẹ̀ là. Ó kóra rẹ̀ sínú odò tó ń tìràkúnmí. Eléyìí náà wọ odò tẹ̀lé. Ó tún pe bàbá rẹ̀ sí Islam wípé lọ́nà kan àbó mìíràn bàbá yìí gbọ́dọ̀ bọ́. Bàbá òun gbọ́dọ̀ bọ́ nínú Jahannama. Ṣùgbọ́n bàbá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sí i. Ìgbà tí ọmọ yìí wá rí i pé bàbá yìí ṣì takú sínú orí kunkun àti sùnmọ̀mí, báyìí ó gé ràkúnmí ọ̀hún nìtan. Ẹlòmíràn dé ó ṣe ikú pa á. Ṣùgbọ́n ẹgbàá mìíràn wà tó jẹ́ wípé nínú tirẹ̀ nígbà tí Asyad gba Islam nínú Medina, bàbá rẹ̀ kọ àkọránṣẹ́ sí eléyìí tó kún fún ewì, léyìí tó fi ẹ̀hónú hàn lórí àìgbọràn ọmọ rẹ̀ nígbà ogbó yìí. Ó sì tàbùkù ọmọ yìí lórí pé ó gba Islam. Ó wá ń kọ wípé kí ni tó ṣe ọ́ tó ṣe fi bàbá rẹ̀ tó ti darúgbó sílẹ̀ tó lọ ń gba Islam. Asyad mú àkọránṣẹ́ bàbá rẹ̀ yìí lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Ó ṣàlàyé ohun gbogbo, ó sì tọrọ yọ̀ǹda láti fèsì. Lára bẹ́ẹ̀ lábẹ́ ìtọ́sọ́nà òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, ó kọ àkọránṣẹ́ ìpolongo ẹ̀sìn sí bàbá rẹ̀, èyí tí bàbá yìí kà tí ó sì gba Islam. Ẹgbàá wáyé náà tún wà nípa rẹ̀. Lẹ́yìn náà, ọ̀wẹ́ ogun Adat Arkama bin Mujaziz tí wọ́n fi ránṣẹ́ sí ilẹ̀ Jeddah. Ibn Sa'd kọ wípé ọ̀wẹ́ ogun yìí wáyé ní Rabiul Thani ọdún kẹsàn-án hijira. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé oṣù Safar ọdún kẹsàn-án hijira ni ó wáyé. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gba ìró wípé àwọn akọgun kan láti ilẹ̀ Abyssinia ti kórajọ sí ilẹ̀ Jeddah. Nínú ẹgbàá kan wọ́n sọ wípé wọ́n fẹ́ lọ dúnkòokò mọ́ àwọn ará ilẹ̀ Mẹ́kà ni.
nínú ìwé kan wọ́n wí pé àwọn ènìyàn gun òkun wá pẹ̀lú ìgbìyànjú láti ní àwọn mùsùlùmí lára ni. Jeddah jẹ́ ilẹ̀ kan ní ọwọ́lẹ̀ ìwọ̀ oòrùn Mecca tí ó sì jẹ́ ilẹ̀ ńlá títí di àsìkò yìí nínú àwọn ilẹ̀ Hijaz. Ibùsọ̀ márùndínlọ́gọ́rin ló wà láàrin Mecca àti Jeddah. Ó sì ń lọ bí ibùsọ̀ 50 sí Medina. Wọ́n fún Hazrat Alqama ní ènìyàn 300, wọ́n sì rán wọn lọ. Àwọn tí wọ́n sọ̀kalẹ̀ sí etí òkun ní Jeddah láti ilẹ̀ Abyssinia mọ̀ nípa bí Hazrat Alqama ti dé. Báyìí wọ́n padà sínú ọkọ̀ ojú omi, wọ́n sá lọ. Hazrat Alqama tọpa wọn lọ títí débi erékùṣù kan. Ìkan nínú ìṣẹ̀lẹ̀ tí ta ní láti mẹ́nubà nípa eléyìí ó ní èyí tí ìṣẹ̀lẹ̀ Hazrat Abu Sa'id Khudri tí wọ́n wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam fi Alqama bin Majasi ṣe adarí àwọn ọmọ ogun kan tèmi náà sì wà nínú wọn. Nígbà tí a dé èbúté tí a sì parí ojúṣe wa tí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní darí, àwọn ikọ̀ kan tọrọ ìyọ̀ǹda lọ́dọ̀ amir wọn, wọ́n sì fún wọn ní ìyọ̀ǹda. Wọ́n á yan Abdullah bin Hudhafa Sami ní adarí wọn. Aláwàdà làwọn jẹ́. Báyìí ní ojú ọ̀nà wọ́n dá iná kí wọ́n lè fi yáná. Nínú Sunan Ibn Majah ọ̀rọ̀ wà pé Abdullah Sami sọ pé ǹjẹ́ wọn ò ní ẹ̀tọ́ lórí yín kí ẹ gbọ́rọ̀ mi kí ẹ sì tẹríba bí? Wọ́n wí pé èṣe tí ò rí bẹ́ẹ̀. Wọ́n wí pé ó dára náà, àṣà yòówù tí ń bá pa yín ǹjẹ́ ó tẹ̀lé bí? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni. Wọ́n wí pé ó dáa báyìí, mo fún yín ní àṣẹ pé kí ẹ bẹ́ sínú iná yìí. Àwọn ènìyàn kan dìde, wọ́n ì ṣetán láti bẹ́ sínú rẹ̀. Nígbà tí ó rí mọ̀ yìí pé àwọn ènìyàn mọ̀ bẹ́ sínú iná ọ̀hún lóòótọ́, ó wí pé ẹ bá dára yín dúró, èmi kàn ń ṣàwàdà ni o. Nígbà tí wọ́n darí, àwọn ènìyàn yìí mẹ́nu bà ọ̀rọ̀ yìí fún òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé man amrakum minhum bi ma'siyati llahi fala tuti'uhu. Ẹnikẹ́ni tí ó bá pa yín láṣẹ nínú àwọn òmọ̀rọ̀ yín láti ṣàìgbọràn sí àṣẹ Allah, ẹ ò gbọdọ̀ tẹríba fún un. Nínú ẹgbàá kan wọ́n wípé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ wípé la ta'ata fi ma'siyati llahi innama ta'atu fil ma'ruf. Kò sí ìtẹríba nínú àìgbọràn sí Ọlọ́run ọba. Inú nǹkan tí ó tọ́ nìkan ni ìtẹríba wà. Nínú ẹgbàá mìíràn wọ́n sọ wípé nígbà tí wọ́n mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, wọ́n bínú. Wọ́n sọ wípé law dakhaluha ma kharaju minha ila yawmil qiyamah at-ta'atu bil ma'ruf. Ìbá jẹ́ pé wọ́n bọ́ sínú ẹ̀ ni wọn ò ní jáde ńbẹ̀ títí dọjọ́ ìgbéǹde, ìyẹn nínú iná ọ̀hún, torí pé inú tí ó bá jẹ́ ma'ruf nìkan ni ìtẹríba wà fún. Hazrat Muslim Maud náà mẹ́nu bà ìṣẹ̀lẹ̀ yìí wípé ohunkóhun tí ó bá ti tako ṣẹ̀ríà kò sí ìtẹríba nínú rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà ẹnìkan láti ṣàdarí àwọn sàbí kan lọ́jọ́ kan rí. Báyìí ọ̀rọ̀ kan wáyé ní ojú ọ̀nà tó pọn wọ́n láṣẹ tí àwọn sàbí ò tẹ̀lé. Ó sì bínú. Ó wí pé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yàn mí ní adarí lé yín lórí. Wọ́n tó wá sọ yìí pé ẹnikẹ́ni tí ó bá tẹríba fún amir mi, èmi ni ó tẹríba fún. Ẹni tó bá ṣàìgbọràn sí, èmi ni ó ṣàìgbọràn sí. Ìgbà tẹ́mi tí wá jẹ́ aṣojú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, èṣe tí ẹ ṣe ṣàìgbọràn sí mi? Àwọn sàbẹ̀ sọ wípé a tẹríba, a ó gbọ́ràn. Wípé ó dára, ẹ jẹ́ ká wò bóyá tẹríba bẹ́ẹ̀ ni tẹríba. Báyìí ni wọ́n dá iná, wọ́n pa wọ́n láṣẹ kí wọ́n dáná. Nígbà tí iná ń jó, ó sọ wípé ọya, ó sọ fún àwọn sàbẹ̀ wọn pé ọya ẹ bẹ́ sínú ẹ̀. Àwọn kan ṣe tán, wọ́n pinnu. Ṣùgbọ́n àwọn yòókù wọ́n dá wọn dúró. Wọ́n sọ wípé inú àlámọ̀rí tó bá lọ pẹ̀lú ṣẹ̀ríà ni, ẹni yóò máa ń pa ṣẹ̀ríà ni. Kí ènìyàn gba ẹ̀mí ara rẹ̀ látàrí iná kò tọ́. Àṣẹ Ọlọ́run ọba sì tó ní wípé èèyàn gbọ́dọ̀ gba ẹ̀mí ara rẹ̀. Nígbà tí àlámọ̀rí yìí déwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam, òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì kín àwọn tí wọ́n sọ wípé kò lẹ́tọ̀ọ́ láti bẹ́ sínú iná lẹ́yìn. Lẹ́yìn èyí, ọ̀wẹ́ ogun Hazrat Ali tí wọ́n lọ sí ilẹ̀ Fulus lọ́dọ̀ àwọn Banu Tai. Ilé náà wáyé ní ọdún 9 Hijra. Fulus jẹ́ òrìṣà kan ní ọwọ́lẹ̀ Najd. Àwọn ìran Tai sì ni wọ́n máa bọ́. Bí wọ́n ti máa fún lẹ́bùn ni wọ́n tún máa fún ní nǹkan ìjà. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam náà Hazrat Ali pẹ̀lú àwọn Ansar 250. Wọ́n ní ràkúnmí 100 àti ẹṣin 50.
láti lọ wó òrìṣà àwọn Banu Tai. Àdáyanrí kan nínú àwọn ọ̀wẹ́ ogun yìí ni wípé yàtọ̀ sí Hazrat Ali, gbogbo àwọn ará yòókù Ansar ni wọ́n jẹ́, kò sí muhajirin míì nínú wọn. Banu Tai jẹ́ gbajúgbajà ìran Lárúbáwá kan. Tòsí ilẹ̀ Syria ni wọ́n tẹ̀dó sí. Wọ́n de àsíá dúdú fún Hazrat Ali tí wọ́n sì ta àsíá kékeré funfun mìíràn fún wọn. Ní àárọ̀ kùtùkùtù ni Hazrat Ali ṣe àkọlù fún wọn tí wọ́n sì wó òrìṣà wọn tí í ṣe Fulus. Wọ́n mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹrú àti àwọn ẹran. Gbajúgbajà Hatim Tai inú ìran yìí ló wà. Ọmọbìnrin rẹ̀ Safana wọ́n mú òun náà. Bákan náà ọmọkùnrin rẹ̀ Adi tí ó jẹ́ baálẹ̀ wọn ó sá lọ. Òun sá lọ sí ọ̀nà ilẹ̀ Syria. Abu Qatada ni wọ́n fi ṣọ́ àwọn tí wọ́n mú dè. Abdullah bin Atiq sì ni ó ṣọ́ àwọn ẹran. Lẹ́yìn ìgbà tí wọ́n yọ Humus ìlàrun ti òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ́tọ̀, wọ́n pín gbogbo èrè ogun yòókù, ṣùgbọ́n wọn ò pín ọmọ Hatim tí í ṣe Safana. Wọ́n mú lọ sí ilẹ̀ Medina. Wọ́n mú Safana ọmọ Hatim yìí pẹ̀lú gbogbo àwọn yòókù tí wọ́n mú dè sí inú àgọ́ kan ní ibi ẹnu ọ̀nà Masjid Nabawi. Èèkàn tó lókìkí ni Safana jẹ́. Nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọjá níbi àgọ́ rẹ̀, ó dìde láti pọ́n wọn lé, láti bọ̀wọ̀ fún wọn. Ó wá sọ wípé eré òjíṣẹ́ Ọlọ́run ọba, bàbá mi ti papòdà. Ọba kankùnrin tí ó ń tọ́jú wa náà ti sá lọ. Torí náà ẹ bá ṣàánú mi. Olúwa yóò ṣàánú yín. Wọ́n béèrè pé ta ni ẹni tí ó ń tọ́jú yín ọ̀hún. Ó sọ wípé Adi bin Hatim Tai ni. Wọ́n wí pé ǹjẹ́ èyí tí ó sá lọ fún Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀ bí? Lẹ́yìn tí wọ́n sọ eléyìí, wọ́n kúrò níwájú rẹ̀. Ní ọjọ́ kejì, nígbà tí wọ́n tó ń kọjá ní ọ̀dọ̀ rẹ̀, gbólóhùn yìí kan náà ni Safana tó pè gẹ́lẹ́ bí ó ti pè ní àná. Wọ́n sì tún fún ní èsì tí wọ́n fún ní àná ọjọ́ náà. Báyìí ó sọ̀rètí nù. Nígbà tí ó dé ọjọ́ kẹta, nígbà tí òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam kọjá níbi àgọ́ rẹ̀, Hazrat Ali wà pẹ̀lú wọn tí ó ń tẹ̀lé wọn lẹ́yìn. Hazrat Ali ṣẹ́wọ́ sí Safana láti dìde kí ó sì tó ṣe ìjírẹ̀bẹ̀ rẹ̀. Báyìí ó dìde láti bọ̀wọ̀ fún wọn, ó sì tó ṣe ìjírẹ̀bẹ̀ rẹ̀. Wọ́n wí pé mo ti gba ìpèpè rẹ, ní báyìí ó ti wà lómìnira, ṣùgbọ́n má ṣe kánjú kúrò ní ibi báyìí títí tí a ó ṣe rí ẹni tí a lè gbẹ́kẹ̀lé. Nígbà náà a ó fi ránṣẹ́ pẹ̀lú rẹ̀ láti lọ sí ọ̀dọ̀ ọba kankùnrin rẹ̀ ní Syria. Nínú ẹgbàá kan sọ wípé ó tọrọ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam pé kí wọ́n ṣe àánú rẹ̀, ìyẹn kí wọ́n dá sílẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sì ṣàánú rẹ̀, wọ́n dá sílẹ̀. Lára bẹ́ẹ̀ ó di mùsùlùmí. Eléyìí ni nǹkan tí ó wà nínú ẹgbàá mìíràn. Ìní pé ó di mùsùlùmí kí ó tó kúrò níbẹ̀ lẹ́yìn ìgbà tí ó gba òmìnira tán. Lẹ́yìn ọjọ́ díẹ̀, àwọn ènìyàn kan láti Banu Qatada wá sí Medina tí wọ́n fẹ́ lọ sí ilẹ̀ Syria. Safana mọ̀ nípa wọn. Báyìí ó tọrọ níwájú òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wípé òun gbẹ́kẹ̀lé àwọn ẹni yìí, òun finú tán àwọn ẹni yìí, torí náà kí wọ́n yọ̀ǹda fún òun láti lọ sí Syria pẹ̀lú wọn. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam yọ̀ǹda fún un. Wọ́n sì tún fún un ní aṣọ, ohun kan tí yóò gùn àti àwọn ohun tí yóò rí lò. Lẹ́yìn èyí ó lọ sí ọ̀dọ̀ ọbàkan rẹ̀ Adi. Nígbà tí ó dé ilẹ̀ Syria tó pàdé ọbàkan rẹ̀, ó kàn lábùkù wípé ìwọ kó táyà tọmọ tiẹ̀ sá lọ. Ó wá fi ọbàkanbìnrin rẹ̀ àti iyì rẹ̀ sílẹ̀. Nígbà tí ó gbọ́ eléyìí, ó tọrọ gẹ́fárà. Lẹ́yìn ìgbà díẹ̀ ó béèrè lọ́dọ̀ ọbàkan rẹ̀ obìnrin yìí pé kí ni ìwòye rẹ̀ nípa Muhammad sallallahu alaihi wasallam. Safana tí ó ti rí ìwà rere òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam tó sì ti di mùsùlùmí, ó wí pé mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, nínú ìwòye tèmi, bí ó bá ti yá ọ tó ni kó tètè lọ sí ọ̀dọ̀ wọn. Bí wọ́n bá jẹ́ òjíṣẹ́ lódodo, ẹni bá tara ṣàṣà dọ́dọ̀ wọn yóò ṣoríire. Bí wọ́n bá sì jẹ́ ọba lásán, síbẹ̀ ò ní pàdánù kankan nínú iyì àti ògo rẹ̀. Adi sọ wípé ìwòye yìí dára lọ́pọ̀lọpọ̀. Báyìí ló tètè gbáradì, ó lọ Medina. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam wọ mọ́ṣáláṣí lọ nígbà náà. Adi ṣe àpèjúwe ara rẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam mú un lọ sí inú ilé wọn. Ní ojú ọ̀nà,
arúgbóbìnrin kan dá òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dúró láti béèrè àwọn kọ̀ọ̀kan. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam dúró dè nígbà pípẹ́. Adi rí gbogbo eléyìí, ó wò yí pé ẹni yóò lè jẹ́ ọba tí ìyá arúgbó lè dá dúró báyìí. Ìgbà tí wọ́n délé tí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam fún ní ìtẹ́ kan eléyìí tí wọ́n fi àwọn ewé igi dàbínù ṣe fún láti jókòó. Adi sọ yí pé ẹ̀yin ni kí ẹ jókòó síbẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ yí pé ìrẹ ni kí o jókòó. Lẹ́yìn yìí àwọn jókòó sílẹ̀ lẹ̀. Báyìí ó sọ ní ẹ̀mí ara rẹ̀ pé mo fi Ọlọ́run bá ṣe rí, ẹni yóò lè jẹ́ ọba ayé. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam bẹ̀rẹ̀ sí ní bá sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀sìn rẹ̀ àti nǹkan tí ó jẹ mọ́ ní pàtó. Nínú rẹ̀ ó jẹ́ àwọn nǹkan tó ṣe yí pé yàtọ̀ sí Adi fúnra rẹ̀ kò sí ẹlòmíràn tí ó mọ̀. Báyìí Adi rí mọ̀ yí pé lódodo òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹni yìí. Ó wí pé ní báyìí mo ti mọ àmọ̀dájú wí pé òjíṣẹ́ Ọlọ́run ọba ni ẹ jẹ́ lódodo torí àwọn nǹkan tí ó pamọ́ ẹ tún fi hàn. Àtàtàdé ní ẹgbàá wí pé òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wí pé ìrẹ Adi gba Islam kó wà láàbò. Wọ́n wí pé mo ti wà nínú ẹ̀sìn kan tẹ́lẹ̀. Òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wí pé mo mọ ẹ̀sìn rẹ ọ̀hún jù ọ́ lọ. Wọ́n wí pé báwo lẹ ṣe fẹ́ mọ ẹ̀sìn mi jù mí lọ? Wọ́n dáhùn pé bẹ́ẹ̀ ni, mo mọ ẹ̀sìn rẹ jù ọ́ lọ. Lẹ́yìn èyí òjíṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam sọ wí pé ǹjẹ́ rùkú sí ìyẹn ẹ̀sìn kan tó wà láàrin kìrìsìtẹ́nì àti àwọn sàábí ńkọ́ ni ẹ̀sìn rẹ ni bí? Wọ́n wí pé bẹ́ẹ̀ ni. Wọ́n wí pé ǹjẹ́ ìwọ kọ́ ni adarí àwọn ìran rẹ ni bí? Wọ́n wí pé bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ẹ gba ìlàrin nínú èrè ogun gẹ́gẹ́ bí ẹ ti jẹ́ baálẹ̀ níbí? Sọ pé bẹ́ẹ̀ ni mò ń gbà. Òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ pé eléyìí gan lẹ́tọ̀ọ́ nínú ẹ̀sìn rẹ bí o ti ń gbà yìí. Torí náà ọ̀rọ̀ rẹ̀ ń tini lójú. Lẹ́yìn èyí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam sọ pé ìrẹ Adi, bóyá òṣì ni ó ń bà ọ́ lẹ́rù láti wọnú Islam, mo fi Ọlọ́run ọba ṣẹ̀rí. Ọ̀rọ̀ yóò pọ̀ débi pé a ò ní rẹ́ni gbà mọ́. Ó sì ṣe kó jẹ́ pé nítorí pé àwọn ọ̀tá pọ̀ ni ó ń dá ọ dúró láti gba Islam, nítorí pé ọ̀tá Islam pọ̀. Mo fi Ọlọ́run bá ṣẹ̀rí. Láìpẹ́ wàá gbọ́ nípa obìnrin tí yóò ṣe ìrìn àjò láti Hira títí tí yóò fi wá ṣe àbẹ̀wò sí ilé yìí tí ṣe Kaaba láì ní ìfòyà kankan. Ó sì tó wá lè ṣe é ṣe kó jẹ́ pé bóyá òun wòye sí pé agbára àti ìjọba ń bẹ lọ́dọ̀ àwọn ará yòókù ni ó ń dá ọ dúró. Wọ́n fi Ọlọ́run bá ṣẹ̀rí. Láìpẹ́ wàá gbọ́ nípa àwọn ààfin funfun Babylon tí yóò jẹ́ ṣíṣí fún wa. Bẹ́ẹ̀ sì ni ìṣúra Kisra yóò bọ́ sọ́wọ́. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam sọ̀rọ̀ yìí lẹ́ẹ̀mẹ́ta. Adi sọ wípé mo wòye sí àwọn ìwà rere òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam àti gbogbo àwọn àlámọ̀rí yìí, mo di mùsùlùmí. Àtàtàdé fúnra wọn ṣàlàyé bí wọ́n ṣe gba Islam. Wọ́n wípé wọ́n tún máa sọ wípé mo rí obìnrin tí ó dá ṣe ìrìn àjò láti Hira tí ó sì wá ṣe àbẹ̀wò ilé Olúwa, wá ṣe tawaf. Bẹ́ẹ̀ sì ni èmi fúnra mi wà náà àwọn ọmọ ogun tí ó kojú Kisra. Lẹ́yìn ìgbà tí wọ́n gba Islam tán, Àtàtàdé a máa mójútó gbogbo àwọn àṣẹ Islam lọ́pọ̀lọpọ̀. Wọ́n a máa rí i pé àwọn wà nínú àlùwàlá ńgbà gbogbo fún ìrun. Bẹ́ẹ̀ sì ni wọ́n a máa gbáradì fún ìrun nígbà gbogbo. Àwọn tí wọ́n máa béèrè léraléra yìí pé ǹjẹ́ ó ṣe kókó kí ẹbí ẹni tẹ̀lé ni lọ sí hajj? Básìkò bá ti rí nìkan ó ti gbà. Mo ti fèsì sí léyìí léraléra. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí náà ń kẹ́ lẹ́yìn nígbà tí ẹni yìí sọ wípé òun rí obìnrin tí ó jáde láti Hira tí ó dá wà, tí ó sì lọ ṣe tàwáfù Kaaba, tí ẹnikẹ́ni ò sì sí pẹ̀lú rẹ̀, kò sí ìbátan kankan pẹ̀lú rẹ̀. Lẹ́yìn ìgbésẹ̀ yìí, Àtàtàlè jáde láti lọ pàdé àwọn ènìyàn nínú ìrántọ́ yìí, wọ́n sì gba Islam. Lẹ́yìn náà ọ̀wé ogun Ukasha bin Mihsan tí wọ́n rán lọ sí ilẹ̀ Janab. Ilé wáyé ní Rabiul Thani ọdún 9 Hijra. Ọ̀wé ogun Ukasha yìí wáyé ní àríwá ilẹ̀ Medina Munawwara. Wọ́n rán lọ sí ọ̀dọ̀ àwọn ìran Udra àti Bali tí wọ́n ń gbé agbègbè Jinab. Àwọn ẹgbàá kan sọ wípé Jibab ni orúkọ agbègbè ọ̀hún. A rí ẹ̀là mìíràn tí ó jù báyìí lọ nípa ọ̀wé ogun yìí.
ìwọ̀nba tó wà náà ni pé ọ̀wẹ́ ogun yìí wáyé. Ní báyìí ọ̀rọ̀ lọ nípa àwọn nǹkan tó pilẹ̀ ogun Tabuk. Eléyìí wáyé ní oṣù Rajab ọdún kẹsàn-án hijira, èyí tí ó bọ́ sí oṣù kẹsàn-án ọdún 630 lẹ́yìn ogun Taif. Nínú oṣù Rajab ọdún kẹsàn-án hijira ni òjíṣẹ́ lásán sálàm lọ sí ogun yìí. Eléyìí sì ni ogun ìgbẹ̀yìn tí ó wáyé nígbà ìgbésí ayé òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam. Tabuk jẹ́ ibùsọ̀ 95 sí Medina. Nítorí bí wọ́n ṣe dúró síbi odò Tabuk ni wọ́n ṣe pè ogun yìí ní ogun Tabuk. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam dé tòsí Tabuk. Wọ́n sọ fún àwọn tí wọ́n wà nínú ikọ̀ wọn wípé innakum satatuna gadan insha Allahu aina Tabuk. Ẹ débi odò Tabuk lọ́la insha Allah. Al-Qur'ani sọ̀rọ̀ nípa ogun Tabuk. Ó pè ní Sa'atul Asr, ìyẹn àkókò ìpọ́njú. Eléyìí ló fà tí wọ́n tún máa ṣe ń pe ogun yìí ní Ghazwatul Asr. Nítorí pé àwọn mùsùlùmí kojú ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àti ìpọ́njú. Oòrùn mú kíkankíkan, ọ̀nà jìn, wọn tún wá ní nǹkan tí wọn yóò gùn tó lọ́wọ́. Bẹ́ẹ̀ ni omi náà tó kéré jọjọ lójú ọ̀nà. Wọn ò tún fi bẹ́ẹ̀ ní nǹkan tí wọn yóò ṣe gbáradì fún àwọn ọmọ ogun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan báyìí ní ìṣòro tí wọ́n ní láti kojú. Látàrí gbogbo àwọn ìṣòro yìí ni wọ́n ṣe máa pè wọ́n ní Jayshul Usra náà, ìyẹn àwọn ọmọ ogun inú ìṣòro àti ìpọ́njú. Wọ́n tún máa pè ogun yìí ní Ghazwatul Fadiha. Nínú èdè Lárúbáwá, ìtumọ̀ Fataha ni ìtú àṣírí. Nítorí pé nínú rẹ̀ ni àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn alágàbàgebè, àwọn mùnáfíkì ti tú. Eléyìí tí ó padà di ẹ̀tẹ́ àti àbùkù fún wọn. Eléyìí ni wọ́n ṣe máa ń pè bẹ́ẹ̀. Àwọn nǹkan tí ó bẹ̀rẹ̀ ogun Tabuk kí ni wọ́n jẹ́? Bó ti jẹ́ pé ewu àwọn agbára ìtẹ́ Medina, pàápàá jùlọ àwọn Banu Ghassan tí wọ́n gba àtìlẹ́yìn àwọn ìjọba Roman, ewu wọn ń bẹ nílẹ̀ ńgbà gbogbo. Bẹ́ẹ̀ sì ni wọ́n ń ta wọ́n lólobó yí pé àwọn Róòmù àti àwọn ìran Ghassan wọ́n ti ń gbáradì fún ogun kan. Ìfòyà àwọn ìran Ghassan yìí ni Adatumar fúnra wọn ṣe àlàyé pé ìgbà gbogbo ni àwọn wà nínú ìfòyà nípa àkọlù àwọn ìran Ghassan. Ìgbà gbogbo la máa ń wòye pé àkọlù yóò wáyé, ìgbà wo ni yóò dé. Ohun tó rú náà ogun Tabuk lójijì. Ó wà nínú ẹgbàá báyìí wípé ìkan nínú àwọn ikọ̀ oníṣòwò kan tí wọ́n wá ta òróró zaitun láti Syria ní Medina. Wọ́n sọ fún àwọn mùsùlùmí pé àwọn ìjọba Róòmù ti kó àwọn ọmọ ogun ńlá jọ sí ilẹ̀ Syria. Heraclius sì ti pèsè nǹkan tí àwọn ọmọ ogun yóò lò fún odidi ọdún kan. Pẹ̀lú wọn, Lakham, Juzam, Amila, Ghassan àti àwọn ìran Kìrìsìtẹ́nì yòókù náà ti pa ọ́ pọ̀. Àwọn aṣíde ogun nu wọn ti dé ilẹ̀ Balqa. Balqa jẹ́ ilẹ̀ kan ní ilẹ̀ Syria tó wà láàrin Damascus àti Wadi al-Qura. Nǹkan mìíràn tí ó tún rúnà ogun yìí nínú ẹgbàá mìíràn lọ báyìí wípé àwọn Kìrìsìtẹ́nì Lárúbáwá ni wọ́n kọ ránṣẹ́ sí Heraclius wípé ẹni tí ó kéde ìjẹ́ òjíṣẹ́ yìí, ìyẹn Muhammad sallallahu alaihi wasallam, ó ti parun na'udhu billah, àti pé ìyẹn ti mú àwọn ẹ̀mẹ̀wà rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ẹran wọn ti parun. Àǹfààní wá leléyìí láti ṣàkọlù fún wọn kí Kìrìsìtẹ́nì sì gbogbo. Lára bẹ́ẹ̀ ó fi akọni rẹ̀ ránṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ogun ọ̀kẹ́ méjì. Orúkọ akọni òun náà ni Qabad àbí Zenad. Òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam gbọ́ nípa àwọn ọmọ ogun yìí. Báyìí àwọn náà pẹ̀lú àwọn ọmọ ogun. Ohun tó dá ogun yìí sílẹ̀ gangan ní pàtó ni wípé lẹ́yìn ìborí Mecca tí àwọn ìran alágbára Hawazin náà tó kó ẹ̀tẹ́ nínú ogun Hunain. Ó di pé gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá lápapọ̀ àwọn mùsùlùmí ti lékè wọn. Báyìí àwọn Yahudi àti àwọn Nasara àti àwọn alágàbàgebè wọ́n wo gbogbo ìgbìyànjú àwọn tí ó ti já sí pàgó báyìí. Wọ́n fẹ́ gba agbára àtìlẹ́yìn látọ̀dọ̀ alágbára ńlá, ìyẹn Késàrì Rome. Báyìí wọ́n á pète kan ní ọ̀nà kan. Wọ́n kàn sí ọba Rome wípé kí ó fi àwọn ọmọ ogun rẹ̀ ránṣẹ́ kí ó lè pa àwọn mùsùlùmí run. Ní ọ̀nà kejì, àwọn alágàbàgebè Medina náà wọ́n bẹ̀rẹ̀ sí ní
gbé awuyewuye káàkiri pé ìjọba róòmù ti ń fi àwọn ọmọ ogun ránṣẹ́ tí wọn yóò pa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn mùsùlùmí run. Báyìí nǹkan tí àwọn alágàbàgebè àti àwọn olódì fẹ́ náà ni pé kí àwọn mùsùlùmí jáde lọ sí ilẹ̀ Syria kí wọ́n lọ kojú wọn. Wọ́n á wòye sí ohun méjèèjì yìí, ìṣòro ìrìn àjò àti ìkojú àwọn ọmọ ogun róòmù. Wọ́n ti wòye pé ó dájú kí àwọn mùsùlùmí àti òjíṣẹ́ ńlá sallallahu alaihi wasallam parun. Na'udhu billah. Eléyìí ni nǹkan tí wọ́n gbà lérò. A máa yànnàná rẹ̀ níwájú sí lọ́jọ́ iwájú inshallah. Ní òní, àkọlù kan wáyé ní Masjid Mahdi ní Rabwa lẹ́yìn ẹ̀bá Gold Bazaar. Àwọn alákatakítí ni wọ́n ṣe àkọlù. Àwọn ènìyàn bíi 5 sí 6 nínú àwọn èèyàn wa ni wọ́n ti gba ọgbẹ́, 2 gba ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ abẹ fún wọn lọ́wọ́. Ẹ ṣe ní àdúrà kí wọ́n dárayá, kí Olúwa sì dóòlà ará yòókù. Àwọn 2 tí wọ́n gbọgbẹ́ jù, ọta àbọn ló wọ̀ wọ́n nínú. Àwọn elétò ààbò wa ṣe ikú pa ìkan nínú àwọn alákatakítí ọ̀hún. Òmíràn sá lọ. Eléyìí ni ìjábọ̀ níbi tó dé. Ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ṣì ń bọ̀. Kí Olúwa gbá àwọn alákatakítí tí wọ́n ń jàǹbá òfin tí wọ́n sì tún jẹ́ olódì mú láìpẹ́. Ìjọba Punjab, olóòtú ìjọba tí ó ń sọ wípé àwọn ti kó gbogbo ọ̀ràn ní ìjánu ní Punjab, kò sì sí ọ̀daràn kankan mọ́. Ṣùgbọ́n àwọn àkọlù tí wọ́n ń ṣe fún àwọn Ahmadi, àwọn tí wọ́n ń ṣe ikú pa, àwọn tí wọ́n ń ṣe lọ́ṣẹ́, bí wọ́n ti ń dáná sí àwọn ohun ìní wọn ò rí gẹ́gẹ́ bí ọ̀ràn. Kí Olúwa fún àwọn ìjọba wọn ní làákàyè, kó sì mú àmì hàn gbé jàmáà láìpẹ́. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر.